ti o wa ni mayato pe iwo le pe won lo gbe lada wa ko fe bo le ni ori aja olorun mi oko a e se te wa nbe wa un te wa bi to olorun ni e wa yi ko se nu kadara ni nje yan le wi be won la fi ti yan ba tan re loku gege bi apojuwe ti mo lese fe na bi mo fe me nnu wa atawon apojuwe me ta pada menu ba gbogbo ti olorun ba ni ọpa wa láṣẹ pé a ṣe é àbófin sí wa ní ara agbára àti ṣe é àìṣe rẹ èèyàn gbọdọ máa fi kádàrá jẹrìí pé kádàrá ni òde ń ṣe é òun là nábì fi ní ẹ̀ẹ̀mẹ́lú fàkólóyún mòyásẹ́rù límẹ́ kò lè kàlà oúnjẹ táàdì ìfì yìí dé àwọn sọ̀hábí ọ̀dà mú àwọn náà díẹ̀ wọ́n wá bí ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ pé fímẹ́lì àmàlì fímẹ́ alamani iṣẹ́ wo ló fún bùdá mọ̀ sí rúfin àti àkìlámù wàjá fati asòwò fìmọ́ alamani ìwé ló fún kù tí kílẹ̀ ìwé tó máa ṣiṣẹ́ sí nígbà èkó ti gbẹ takada ti gbẹ kálámù sì ti kú nbí wọ́n ti ń kọ́ èsì tá nàgbè fún wọn jẹ́ náà ni pé ẹ̀ẹ́mẹ́lù ẹ̀yẹ́ máa ṣiṣẹ́ tó ẹ bá lágbára àti sọ fọkúnlò mọ̀yẹ́sẹ́rù nìmá kò lè kàn láhù òǹkálukú lọ lọ́rùn ọ́ sẹ̀rọ̀ fún tó torí ẹ̀ dáa àmìyàn wá ní gbòǹgbò pé wọ́n ti ní gbogbo nǹkan pẹ̀lú kádàrá ni bọ́lọ̀ ń bá lóhùn ọmọ náà ẹ̀mẹ́wòlẹ̀ ṣe wá sí fún ara wọn tí ń wí lónìí kọ́dà àwọn ẹlòmíín pé ẹ má pé kéèyàn ọmọ sin lọ́hùn bọ́lọ̀ ń bá lóhùn ó sin lọ́hùn ó sìn wàhálà yín pọ̀ ẹ pa wọn tí ò ṣe ti yín ẹ pa wọn tí ẹ̀yin lọ́lọ́run ni ẹ̀yin lẹ́dánì jẹ́nà ni bọ́lọ̀ ń bá ní wọ́n wà lìjẹ́nà wọ́n wọ̀ ọ́ gbogbo eléyìí ọ̀tako lànà alukur'anu wà sùnà ìlànà anábì ni pé ẹ̀ẹ́mẹ́lú fàkúlò mọ̀yẹ́sẹ́rù lèmá kò lè kàlà ọlọ́nkọ́ má sá àṣẹ wà rọ̀ fún tọ́ dáa lápàdé yìí náà ṣéèkù láì ẹlá kún kéèyàn gbìyànjú kọ́ka tíra àwọn tíra kékeré ni kò gbígbé 30 pages lọ ọ̀rísàlẹ̀ tún fìlkọ̀bọ̀ ìwọlùkọ̀dàrọ̀ wọ́n tún máa pèjú ẹ̀mí wa. wọ́n ní nínú táwọn èèyàn máa wí tí wọ́n fi máa ṣe àdífì yìí gbọ́ wọ́n làwọn ka àdífì kan tá nàbùwà muhammad sallallahu alayhi wa sallam ní bọ́ọ̀mà bá ti wà nínú oyún láti ran màláìkà sí pé kọ́kọ́ nǹkan mẹ́rin ẹ òun lẹ́yìn tó máa dààmú ara yín síta ẹ máa ṣe wáàzí báwọn èèyàn torí pé wọ́n ó ti kọ́ síbẹ̀ pé ṣẹ̀kí yóò àrùn ṣáàyè àti pé wọ́n bá yẹ pé lóríire ní yóò sóríire bó bá yẹ pé lórí ibú ní yóò sórí ibú. sheikh ibn uthaymeen al-allamah rahimahullah ta'ala wọ́n nínú hadith yìí náà lè ṣe ọ̀rọ̀ wá nǹkan mélòó la náà ó ní kí màláìkọ́ ọlọ́ọ̀kọ́ yóò kọ lẹ́yìn ìṣàkíyàn hausa ìlú yóò kọ kí ni al-ajal ọdún mélòó lè wọ́n lò láyé nínú oyún ìyá rẹ̀ ó wà nínú oyún lọ́nà tí ni wọ́n kọ́ bákan náà wọ́n kọ́ kí ni arúgbù kí ni ọ̀nà láyé tí ì kú sheikh ibn uthaymeen wá dúró àwọn tí ìrú òrí báyìí bá ń bẹ̀ ńlá ka ìwọ̀n pé bẹ́ẹ̀ bá ní níbi ọ̀nà hidaya ọlọ́run lẹ́ẹ̀ máa lo kádàrá sí pé ọlọ́run ẹ fi wá lẹ̀ fún ọlọ́run bá ọlọ́run fi wá ẹ sáà pé kọ́lọ́run ọ̀rọ̀ wá lọ́kẹ́ ọlọ́run fi wá mẹ́nà ó sì wá mẹ́nà ṣéèkì ibn uthaymeen ní ìjọ tó bá rí ọ́ tí wọ́n lọ pe dókítà wọn pé ìní di dókítà torí pé wọ́n ti kọ̀ gbà tí ẹ ń lò láyé láti mọ owó kò ní di kó wulẹ̀ bori bá fọ látòmí lọ nísìnyí gbogbo ndúró yìí wọn bá gbẹ lórí rẹ bori bá fọ bọba fẹsẹ bó nǹkan bí náà bá gbé ọmọ tirichà rẹ bọba wa bí kó pé kí ni ọlọrun ti kọ ajali bọba yìí pé wọn ò kú dókítà ò lè pé kó wọn ọmọ kú. àbí arúgbù sheikh ibn uthaymeen ní lára tí wọn kọ òun ni kí ni òun láṣìkì ẹ jókòó nílé náà lè ṣiṣẹ náà ògbé ọlọ́run ti kọ́ tí ń nà ní ayé bí mo sì ṣiṣẹ́ bí ìṣiṣẹ́ yọ wà bá mi. àwọn àṣìgbọ́npọ̀ ọ̀rọ̀ kádàrá gbogbo eléyìí mo ti wí ẹja máa rántí àpèjúwe ni ẹnìkan já látajà
ẹnìkan sì ni wọ́n bá ń gbé àgbà tó ń sọ̀kalẹ̀. Nítí alágbára kó o ṣiṣẹ́ ṣiṣẹ́ kan wá lówó ìwọ ọ̀lágbára ẹ̀ àmọ́ ọ̀lágbára àti ṣiṣẹ́. Ẹ mẹ́lú fọkúlò mòyẹ sọ́run lémà kó lè kànlá. Kọ́dà kọ́ mẹ́nà kéyìí ọwọ́ àlìjẹ́nà alágbára rẹ̀ wà náà. Àmọ́ ìta wà lágbára ni pé ọlọ́run lọ́la àlìjẹ́nà ni ẹ dákọ̀ ojú wo bẹ̀ fún mi kí n tọ́. Kọ́dà kò sí garanti pé yọ ọjà síbẹ̀. N ti ń jẹ́ kádàrá nù. Àmọ́ náà tọ́ ni ìwọ lágbára àti tọ́. Bí ọ̀ bá wá tọ́ bí ọ bá bá rẹ̀ òun lọ fi rẹ̀ síbẹ̀. Ìmà ṣàkìrán wà ìmà kàfòrò. Nípa báyìí àwọn eléyìí ni àwọn ọ̀nà tí àwọn àlùfáà ṣe lálàyé pé bá a bá fẹ́ gbàgbọ́ yé kádàrá o ẹ mọ̀jà wá gbọ́ yé débi àwọn nǹkan kan kí làwọn nǹkan náà kí n rìpítì ẹ̀. Òun ni tárukú làámẹ̀lì tárukú àlàámẹ̀lì. Kẹ́yìn wá pé òun ní ṣiṣẹ́ àtiṣẹ́ tayé àtiṣẹ́ tàlìkìyámà n ti ń jẹ́ kádàrá kọ̀. Nítorí ọba lágbára láti ṣe tọ́lọ̀ ń mọ̀ pé òun ní o ṣe àbí ìtọ́lọ̀ ti ẹ̀pá wá láti pé á ṣe ní nǹkan ẹ̀sìn tún láti ní kéyìn o ṣe. Gẹ́gẹ́ bí àwọn àpèjúwe tí mo ní ṣéèkì nàbínà fẹ̀mí rahimahullah ta'ala tí wọ́n mú wa láti fi ṣàlàyé àárín yìí fún wa. Kọ́lá làlámà bí wọ́n fẹ̀mí ẹ̀ rahimahullah lára tí bàbá bí wọ́n fẹ̀mí ẹ̀ tún wí wọ́n ní táwọn ọ̀bsáfù ni pé ọmọ nìyẹn máa ta rẹ̀ mo sọ lẹ́ẹ̀kan mo láwọn kan jẹ́ jabaríyà àwọn kan jẹ́ kíni kọ̀dàríyà. Bàbá bí wọ́n fẹ̀mí ẹ̀ ní alẹ́sàánù yẹ̀kúnù jabaríyà ní ẹ̀ǹdà dọ̀láàlà wà kọ̀dàríyà ní ẹ̀ǹdà tọ́à. Ọmọ ànábì Ádámù nù fọwọ́ jabaríyà ní dọ̀láàlà wà kọ̀dàríyà ní ẹ̀ǹdà tọ́à. Ǹjẹ́ tó bá fẹ́ ṣe ń tọ́lọ́ wọn ọ̀fẹ́ ǹjẹ́ wọn ní ọ̀wà àdìkí ni jabarí pé ọlọ́run lọ́kọ́ ọlọ́run lọ́kọ́ kí ni ọlọ́run ẹ̀mí náà ti ẹ̀fẹ́ máa ṣe ọlọ́run lọ́ ó ti wà á nù kádàrá ni. Àmọ́ ǹjọ́ tẹ́ bá pè fi ọwọ́ ṣètò ọlọ́run ọ̀wá lépọ́ ọlọ́run kọ́ gbogbo ìwé ṣètò ọlọ́run. Ǹjọ́ ní ọ̀wà àdìkí ni kọ̀dàrí yòn ọlọ́run ọ̀kọ́ máa ń jọ̀hún pé kó ṣètò ọlọ́run bàbá wa pè fi ó kírun kò ní lo kádàrá mẹ́. Àmọ́ ǹjọ́ tó bá fẹ́ ṣe fẹ́ ló tiẹ̀ bàbá bí lóṣèlú mẹ́rin ní tọ́kọ́mọ nínú ọmọnìyàn fi ń tan rẹ̀. Kìí ṣe pé wọ́n wàá mú agreement kan tí wọ́n mú lọ́wọ́ náà wọ́n wàá apply rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ méjèèjì ọ̀hún. Ǹjọ́ bá fẹ́ ṣe lọ́hùn ǹjọ́ ò ní òdi kí ni ní òdi jábírí. Ǹjọ́ tó bá yẹ kó ṣe tọ́lọ́hún tọ́lọ́hún pè síbi kọ́ tẹ̀lé tiẹ̀ yọ wàá di kí ni yóò di kọ́ darí kọ́ lọ́nkọ́ mọ́sá sọ àwọn ibi ọ̀nà méjèèjì. Eléyìí ni àlàyé ní ṣókí nípa kí ni àgbọ́yé rúfin àti àkàlámù wàjáfà ti sọ́ọ̀ tànàbù àmọ̀hẹ́mà sọ̀làṣẹ́lẹ̀m tọ̀sọ̀ fún ibn abbas rabi allah ta'ala anhuma samaratu al-iman bil qadar. Bàbá wa ti máa ti ń jẹ́ kádàrá a sì gbàgbọ́ yé ọ̀nà wo là á fi gba kádàrá gbọ́ àmọ́ pàtàkì rẹ̀ pé kọ́dọ̀ lè má jẹun àtàwọn wúlò kéèyàn bá gba kádàrá gbọ́ o. Àǹfààní wo lèèyàn wá fẹ́ẹ́ ṣe ń di kọ́ gba kádàrá kọ́dà kó tó dálìkìyámà àwọn àfáà wà dìde bẹ́ẹ̀ pé ìmọ̀ ìgbàgbọ́ nù kádàrá láwọn àǹfààní kan ti máa ṣe sáwùjọ. Àkọ́kọ́ àǹfààní náà wọ́n ní àlìtìmọ́dù aláàlọ́hì tààlà ìǹdàfẹ́ẹ̀lì àṣìbáàbẹ̀ lè ànàhù mọ̀kọ́dẹ̀rù àṣìbáàbí wà lùmọ́sàbàbàtì. Ẹnìkan ti wá gbé mí béèrè yìí láàárọ̀ yìí nígbà mójókòó yà ẹ́ ẹ dákun ẹ bá wa fìyàn náà kan wọ́n ní àlọ́hù mọ̀kọ́dẹ̀rù ànásù kọ́dà lómi àní mọ̀sàbàbù. Àkọ́kọ́ àǹfààní tí yóò ṣe tọ́lọ́mbá ní ká gba kádàrá gbọ́ gẹ́gẹ́ bọ́lọ́hún àtànàbù àmọ̀hẹ́mà sọ̀lọ̀ sọ̀lọ̀ bí wọ́n ti pa wá láṣẹ rẹ̀ òun ni pé àlẹ́ẹ̀kì mẹ́ẹ̀dùn àlọ́lọ́ yóò jẹ́ kí gbára lọ́lọ́run yàn orin lẹ̀. Ìgbára lọ́lọ́run tí ó máa gbélé yìí ìǹdàfẹ́ẹ̀lì àl-àṣìbáàb kásàlàyé àárín ni òun ni mo pẹ́ sọ lẹ́ẹ̀kan pé èèyàn ń tọ ọ̀nà kan kò túmọ̀ pé yọ ọjà síbi tí gbogbo ará yòókù ń já sí bí ọba yé wa. Káwọn mẹ́rin àwọn márùn-ún tí wọ́n jọ ṣàdéhùn láàrin ara wọn níṣe pé afẹ́jọ bẹ̀rẹ̀ rí ìwò kan náà.
aba won to ti e ti bere ka ma wule mo a peju we khayaliwa se gbogbo e no si shop go won ma taru oja kan gbogbo na won ja si bi ti won keji ja si ko se se awon nkan won yi la npe ni al asbab ninu sunna olon lori ile ohun ni kọlọn kapa ko se gbogbo nkan e la ko ja gba rin yin inna allaha ala kulli shay'in qadir gbogbo nkan olon kapa ko se afeji o ba fe se amanno sunna re ti o ni yi pada wa ja'ala li kulli shay'in sababa amanno bo nti fe ni pe ki nkan bayi o to sele ona bayi lo to sababi lapeju beyan ba bima abi ko se kini abi ko ni yawo abi ki yawo ni oko baba wa loko to ni yawo won wa bima ama se gbogbo eni loko to ni yawo ni bima ibi ta nlo nu inda fi'li al asbab awa ni gbara le sababi eyan ni so pe mo ti ni yawo mo gboro bima ni ati si won ma wa lo ni oko ogboro ma bima al i'timadu ala Allah igbawo la wa sare na ti pe kadara nbe amaka se sababi ni tulasi ni fọma nabi adama olon kapa ke yan ma ni yawo ko bima o si ti se o se kona ke se kan anabi isa alayhi salatu wassalam anabi so ni baba ke ti kona won le se lo fi han wa nbe o kona ngba ta won kan to fe wa so yi na di ba mi olon ni ejoko ara yin je ati se yi to ju be lo inna masala isa inda allah ka masali adam khalaqahu min turab thumma qala lahu kun fayakun kilo le loju ti nbe te yo gbo yin tori pa ni ki eni ko waye lataro obirin ko ma ni baba le so di nkan si eni ti o ni aje o ni baba nko alquran le wi be o inna masala isa inda allah olon la peju en to jo anabi isa lodo olon ka masali adam e raji ta nabi adam ni owó jẹ́ ilé ìyàgbé ilé yóò ní bàbá kọ̀ọ̀lákọ̀ọ̀hún ní turob yẹpẹ̀ lọ́lọ́lá àbùdá àfidà ìtumọ̀ ilé yìí ni pé gbogbo àsùbáàbù tẹ̀rí yẹn kọ́ lọ́wọ́ orí ìmúfẹ́ kọ́ wá ṣe ń tí ń ṣẹlẹ̀ yọ ṣèṣe kò sí tọ́lọ́wọ́ lágbára àmọ́ wá ní sábàbí kọ̀ọ̀kan tó ti wáá gbé kalẹ̀ pé bọ́ bá fẹ́ ṣe nǹkan báyìí ò tọ ọ̀nà báyìí ara àǹfààní àlè ìmánu bẹ̀rẹ̀ kọ́dárì ni pé bàbá wa ń tọ̀ náà ni àwa ní gbára lọ́nà ọlọ́run lágbára lé torí àmọ̀ pépè ṣe gbogbo ẹni tó bá tọ̀nà yìí ni ó já síbi tí ọ̀fẹ́ já sí ẹ wà pẹ̀júwe ti ọ̀rọ̀ kéèyàn níyàwó ó bímọ tí mo wí lẹ́ẹ̀kan ni nǹkan ṣẹlẹ̀ láyé téèyàn bá ríbi tí wọ́n ti ń treat àwọn tó wà infertile àwọn tọ́lọ́wọ̀ kádàrà pé wọ́n lè lóyún pẹ̀lú wọn ó bímọ gbogbo ẹni tí ó wà ń ru bẹ́ẹ̀ ọlọ́nkọ́ mọ́ sá dá wọn lóhùn kó gbọ́n ọlọ́mọ olóore gbogbo ẹni ó ti bí tó ọlọ́nkọ́ tó sàlékún dáadáa òun ó bí tọ́lọ́dọ̀ ọlọ́run yọ́ gbà pé kádàrà ń bẹ infertility yìí àwọn òyìnbó àwọn onídókítà oníṣègùn wọ́n rìsáàkì wọ́n wá dìskọ́bà pé yàtọ̀ fún tí ń bẹ lérò ọ̀pọ̀lọpọ̀ wa pàtàkì jùlọ lọ yorùbá ni pé ọ̀nà fẹ́ bẹ̀ mí àwọn nìkan ni owó ojú ẹ̀ títí láti jẹ́ yìí wọ́n rí i pé ọ̀fẹ́ ẹgbẹ́ pé 50-50 lóbìnrin àtọkùnrin ní ti ń fa infertility la bó ń ti ń bẹ lára ọkùnrin bẹ́ẹ̀ ni ń bẹ ní kíni ní ń bẹ lára obìnrin wọ́n lápèjúwe tí ó jẹ́ oyé wa wọ́n ló ẹnu ní ìbẹ́ tó ṣe pé ní réètì fatílítì tiẹ̀ ó kéré àmọ́ ńgbà tọ́lọ̀ ní owó sopọ̀ ẹni ọjọ́yàwó àbọ́jọ́kọ rẹ̀ tiẹ̀ háì yọ wá yọ papọ̀ yọ kọ́pìlìmẹ́ǹtì ẹ̀ ẹ̀yọ́ bá rí gbé wọ́n ń bímọ àmọ́ ńjọ́ tó bá ṣẹlẹ̀ pé sẹ́mi káwọ́ ọmọ yìí ó ẹni títí ẹ̀ lò ó tó lọ́ọ́ fẹ́ nìkejì títí ẹ̀ náà ṣe kíni tó lò wọn ò ní bímọ nínú àṣẹ ọlọ́run ìjọ wọn bá wá kọra wọn àwọn wàá ní mọ òun ìyàwó wa jáde ọlọ́run fi ọkọ mí títí ẹ háì wọn àlọ́lọ́run ti gbàdúrà rẹ nígbà òkú ní lámọ̀yìn kì í ṣe pé lámọ̀yìn sẹlọ́run ètò ọlọ́run mi gbogbo àwọn nǹkan wọ̀nyí àṣìbá ibi tí wọ́n á lọ ni pé wọ́n wá fi rinlẹ̀ lónìí gbogbo àwọn dókítà oníṣègùn lágbàáyé
wọ́n ní lẹ́yìn gbogbo ìwádìí àwọn yẹnyẹn gbogbo ìwádìí làwọn ṣe àwọn ìwádìí kíní ń fa ìbímọ ẹni èjì ẹ̀ta ẹ̀rin àwọn ọwọ́ kú 10% of cases of infertility táwọn ò rí díẹ̀ ẹ̀dá kan ẹ̀ lọ wádìí pé ó kú kíní about 10% cases of infertility lágbàáyé ètò ìfà lè àwọn ọmọ àwọn àfa wa wọn pé ẹ̀yìn lẹ́yìn ọmọ àwa mọ̀ wọ́yẹ̀ jà àlùmọ̀ yẹ̀ ṣááú àkìmọ̀ ètò ìfà nù ọlọ́run lẹ́nu abáfẹ́ akẹ́ bìsáìdì nípa àní fún ní ṣíkìmẹ́tì ń hùwà yà àlámù ha àní fún nínú ọlọ́run mẹ́jọ pé à ń fi pọ́níṣẹ́ o bọ́lá wọn bá fi àìbí ma pọ́níṣì yàn kò ní jọ tó sáwọn àdẹ́bí ọlọ́run tọ́ba ẹgbẹ́ pọ́níṣímẹ́ǹtì ni ọlọ́run fẹ́ràn àwọn àdẹ́bí ọlọ́run púpọ̀ àrínà àwọn àdẹ́bí ọlọ́run tí ò bímọ kò tún mọ pọ́níṣímẹ́ǹtì àmọ́ ní ṣíkìmẹ́tì ń hùwà yà àlámù ha ọlọ́run láwa la mọ ṣíkìmẹ́tì ń bẹ́ mbẹ́ ọlọ́run fi dé hàn wá nú àlùkòhá ni ẹrú súrọ́tùl káfí ọmọ tí wọ́n ní wọ́n pa nú súrọ́tùl káfí kí ló fà á torí pé bọ́ba dàgbà òun ní ìṣe kíni òun ní kó báwọn òbí rẹ̀ méjèèjì bọ́lá ọ̀bá wá jẹ́ òun bí wọn ọmọ bẹ́ẹ̀ ẹ̀rọ kọ́ ọ fẹ́ràn wọn ni àbí bí àjẹ wọn wàláì ọ fẹ́ràn wọn ni àmàwọ̀ ọ̀mà èyí ò làwọn àfa máa ń tírèkì asọmaráìsì ẹlẹ́ẹ̀kan báàbùl màṣíà wọ́n ní pé wà ń pè ní màṣíà oríṣi méjì ni àlùmàṣí àtùl kàwùníyà wàlùmàṣí àtùl ṣàràìyà àwọn kankan ń bẹ tí wọ́n máa ẹ̀gíìsì ọlọ́ọ̀gùn ò nífẹ̀ẹ́ sí àmọ́ fẹ́ kọ́ máa bẹ bẹ́ẹ̀ torí kankan tó fẹ́ kó rí bákan màṣí àtùl kàwùníyà lápèjúwe kí gbogbo wọn máa jọ́sìn fọlọ́run ní gbogbo orílẹ̀ ayé ó wọlọ́run èyí ṣe tó àwọn kan jọ́sìn fún wọn ò sì lè rí bẹ́ẹ̀ ilà àyẹ̀ṣà ọ̀nà àmọ́ ní ṣèkìmẹ́tì ń wà yà àlámù wa àlùjẹ́nu ó sì ṣe kúrú fún yẹn bá a bá ara wọn tí wọ́n wọlé kò lè níyì ara ṣèkìmẹ́ nù tí ẹ bá wọ báàbù alḥikmatu wa ta'lil nípa ọ̀rọ̀ kọ́dà wàláhì bahrun la sáḥilà la. Bá tẹ̀lé sábàbí náà kí ó rí kí ni al-musabab ntọ́lọ̀ ń ṣe sábàbí ẹ̀ ni musabab nǹkan kan tí ń bẹ tọ́lọ̀ ń kọ̀ fún wa ń kọ̀ náà sábàbí ìfẹ́ ni ó béèrè béèrè yìí òun wá ní pé ta ní ó bè tá mi ń pé sábàbí báyìí mo fẹ́ ẹ lè lò ó kò sẹ́ni ó ní authority ní àfọlọ́hún ẹnìkan wá lè sọ pé irú sábàbí yìí ó ẹ lè lò ó yóò ti ẹ̀ jásí kò ní í jásí ẹni ó láṣẹ ẹni ònìkan lọ́lọ́run àpèjúwe táwọn àfa máa fún wa kọ́ba yí wa lápèjúwe nísìnyí èèyàn fẹ́ lọ hajj ẹ̀gbọ́n fẹ́ lọ sin lọ́run ni wọ́n wá ní owó hajj ti di 500,000 ó ní òní di òun òní san kọ́bọ̀ ntò yàrá náà ló wọ́n wà bó ń báyìí ṣe pé kíní kan hẹ́rì wọ́n bá ara òun kà báyìí àwọn àfọ́ wa sọ fún pé ọlọ́run fara mọ́ ru sábàbí wọn ọlọ́run faramọ́ sábàbí plẹ́ẹ̀nì kò faramọ́ ẹgbẹ́ kéèyàn lè gbé lọ mẹ́kà ní jẹ́bẹ́ tọrọ ọ̀sẹ̀ bò tó débẹ̀ wọn yóò pè nǹkan mí lẹ́yìn ọlọ́run nípa báyìí àpèjúwe nìyẹn láti lè mọ̀ pé àsùbáàbù ń bẹ o àmọ́ta ni ó sọ pé sábàbí yìí mọ faramọ́ ẹnìkan ò lè ṣe lẹ́yìn ọlọ́run ara àwọn páwà sọlọ́wọ́ dẹlẹ́gẹ́tì ni kò fẹ́ nìkan òun ni ẹjẹ ń padà sórí ọ̀rọ̀ à ń bímọ ìfẹ́yàwó ta wílẹ̀ kan ẹwú ọmọ nìyà láyé lónìí àwọn kan wá ń bẹ ètò ọlọ́run tọ́lọ́run ti ṣètò ẹ̀ tá a ti mọ̀ pé ọkùnrin ọ̀fẹ́ obìnrin àdàpọ̀ ìdàpọ̀ láàrin àwọn méjèèjì ní máa já sí kíni bọ́lọ̀ ń bá fẹ́ ní ọjà sí kíni ní ọjà sọ́mọ bọ́lọ̀ ò sì fẹ́ wọ̀yẹ́ gan àlùmọ́ ìyà ṣááwó modern medicine wá wọ́n wá ṣẹ̀ṣẹ̀ establish ẹ̀ lónìí njẹ́ koran ti establish more than 1,000 years wọ́n ní àwọn òsì ti ń fà á pé nǹkan ti ń fà á ní ara ọkùnrin ní ara obìnrin ní kọ́dà wọ́n wá di bóyá atẹ́gùn ibi tí wọ́n ń gbé bóyá hereditary factor kan gbogbo ẹ̀ ni wọ́n identify wọ́n lọ́wọ́ akun tí ò kéré sí 10%
ni cases infertility ti o awon o lo salaye e pe nti o jo bi ma ni be ko pa awon ma wa ogun si be n de yan ba ma ni o wa ogun e awon kan wa n be laye loni awon wa lawon pa kadara tawon da eyi te ni obirin o ma so okunrin obirin o ma so obin okunrin o si ma so okunrin won ti n pelu elu ju ayi na o edakun aya agbalagba edakun ẹbá wa kí máa wọn tí wọn jẹun ló tẹ́ tí wọn wá bẹ́kùnbẹ́kùn orí ẹ wọn má kó bá wa wọ orí tó ṣe àwọn ànábì ló tù tẹ kọ wa ń kí àwọn ọ̀fẹ́ ní nàìjíríà o ẹdákan ẹbá wa kí fún wọn lẹ́yìn bá lóun lajú débẹ̀ kọkọ rí ìlú tí wọn ti darú ẹ láyé. àwọn wọ̀nyí bọ́kùnrin tí wọ́n ń fọ́kùnrin tóbìnrin tóbìnrin yìí ẹgbẹ́ ìbọn ọlọ́run ti wá àwọn lesbians àwọn homosexual nǹkan kan ni àwọn náà bá tún ní inú láìpì tàwọn náà ní káwọn ó bí ẹyẹ lọ bí wọn wá rí i pé kò ṣeé ṣe aláwọ̀pọ̀ torí pé sábàbí tọ́lọ̀ ń gbé kalẹ̀ lẹ́yìn tí ẹdínlẹ́yìn ọ̀fẹ́ yìí ẹ wá mú sábàbí méjì tí ọ̀fẹ́ ẹgbẹ́ tí wọ́n wá ń ṣe láyé lónìí gbogbo à ń so iléyìí kábílì àwọn tí ọ̀ máa ń ti ń bẹ́ ń di ẹ̀ tí wọ́n bá gbé wọlé yìí ọlọ́run má bàlújẹ́ o ọlọ́run oníjẹ́ wọlé yìí ẹ pé bí wọ́n máa wá ṣe lónìí ẹ rí ẹni tó pé ní obìnrin àtobìnrin yóò sì máa sọ fún yín pọ̀ máa ń nì ẹ rọkùnrin àti ọkùnrin yóò sì máa sọ fún yín pé kí ni ọmọ àwọn èyí wọ̀n ti ẹ̀sọ́rọ́ máa nígbà tókùnrin bá ti lè náwó sọkùnrin bí ìyàwó òun nìí tóbìnrin lè náwó sóbì ẹgbẹ́ rẹ̀ pé my husband inú wọ́n wá ṣẹ́rí ń jẹ́ tí wọ́n bá láwọn fẹ́ bímọ allahu akbar ìgbésí ayé ẹranko yóò wá ní irú obìnrin yìí bóyá ti lọ́kọ̀ kan àbọ́lẹ́nìkan tó ń bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kúṣe kan tẹ́lẹ̀ èyí tó pè rẹ̀ níyàwó obìnrin náà lọ́kọ̀ obìnrin níyàwó yóò wá bá ọkọ rẹ̀ ń sọ̀rọ̀ pé kọ́dàkùn kọ́ bá òun pregnate partner wọ́n ń da òun lóye bó kẹrin lónìí kọ́ bá òun fún partner òun lóyún bọ́bá wa gbé òun lọ́wọ́ ọmọ wọn obìnrin sóbìnrin ọkùnrin sọkùnrin pé bá òun kẹrin gbogbo àwọn eléyìí ọlọ́run kọ́ sá wa ń bẹ o ọlọ́mọdé ọwọ́ ní o àmọ́ àfi káwa náà múra àwọn kan ti láwọn lajú débẹ̀ o tí wọ́n ti ń kíbò sí rẹ̀ díẹ̀díẹ̀ wọ́n sì máa bẹ̀rẹ̀ ọlọ́run gbọ́ àlékè wọn gbogbo eléyìí lábẹ́ àǹfààní àkọ́kọ́ ti ń bẹ lábẹ́ ìmánú bẹ́ẹ̀ kọ́dàrú bẹ́ẹ̀ bá gba kádàrá yóò wá mà pé ká lo sábàbí sábàbí ń bẹ ọlọ́run nìkan ló sì lè sọ pé òun fara mọ́ sábàbí báyìí bẹ́ẹ̀ bá wá tẹ̀lé sábàbí yìí ǹjẹ́ yóò wá já síbi tí ń lọ kìí ṣe dada o gbogbo èèyàn kìí já sí yóò wá gbára lé tani yóò gbára lé ọlọ́run ọba. لرى الإيمان بالثمرات الإيمان بالقدر راحة النفس وطمأنينة القلب ولو كما سأجيك مياتين يقول لك بك درابو والله بإيمان بالقدر بجد كل مية أقول لك ما يري لارا وين يولون تيك كني كي تيك كالايا أتيو يبو بو ولا كو مكبي كتيو مكبي كتان سلي أيو بالي أخو بالي تروب مكبي انتولون باني في نيسي روحة القلب روحة النفس وطمأنينة القلب بين بعد ويسترن وورلد لوني انتي اون ايان تي لاند اون ايان سي كلينيك جو نينو اون ريسيرش انت اون ايان في لوسبيتال جو لوني اون كولاك اي بو لو لوري اي بو ني كيني يو دي لولا انتي ندا كون اندي لوني لوريرو ايغا تو سي بي كو سي عنصر كيني الايمان bẹ́ẹ̀ kọ́dàrú ọgbà pé òun náà lòun lè dé lóbi lè lé ọmọ tó bóun bá dé ó lè má lè bọ́lá bá ní òun lé àmọ́ bẹ́ẹ̀ yẹn bá ní alìmánú bẹ́ẹ̀ kọ́dàrú àwọn àfáà ní kó tíráì rẹ̀ yóò rí i pé ọkàn wọn balẹ̀ ìwọ̀n wọn bá lè ń bọ̀ ní ọmọ ẹgbẹ́rú ẹni bẹ́ẹ̀ láyà má láàrin yìí nínú àwọn àlùfáà láfíríkà ń bẹ yìí náà a ń pè wọn ní sheikh abubakar mori sheikh abubakar mori àwọn ní mufti liberia lónìí wà ó bú ìtìhádọ̀ ọ̀làmà afrika member union of african scholars ni wọn àwọn ni wọn sọ̀rọ̀ yìí fún mi
wọ́n ní àwọn náà tiẹ̀ máa fẹ́ kẹ́rù ọmọ bà wọ́n gbà mí àwọn tiẹ̀ máa bó ní gbogbo ẹ̀rù sí máa bá yẹn pé wà láwọ̀rọ̀ bà wọ́n pé nígbà tí wọ́n bá ń dẹ́rù bà wọ́n gan-an ní àyà àtàwọn máa kiri wà láyé wọn sọ bẹ́ẹ̀ fún mi rí sheikh abubakar mori ló kọ́ wọn president le mufti liberia ara samaratul imani bel kodar àwọn ní psychology ẹ̀dá fún ọmọdún ní wọ́n bá ń bẹ níjẹ̀ kó ẹ̀mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe wá sí àtọ́jú bọ gbogbo àwọn fúnnú yín ẹ̀yin lẹ́sọ́ àwọn ní ẹ̀yìn nọ́ọ̀sì ní kọ́mọ̀ ẹ̀dẹ́ ìhò bíra rẹ̀ wò nígbà tí èèyàn wà ní kó flashback bọ́yọ̀ ogún ọdún sẹ́yìn kábọ̀ ogún ọdún gbogbo wa ti wà yìí kéèyàn wá kọ́ ilẹ̀ pé lógún ọdún sẹ́yìn iye akínyẹ̀ jẹun 2012 láwa yìí ṣe 1992 kọ́ 1992 kéèyàn dé tiẹ̀ kalẹ̀ nísìn pé ní january 1992 ń bẹ̀rù pé nǹkan báyìí lè ṣẹlẹ̀ ìgbésí ayé mi ń bẹ̀rù pé nǹkan báyìí ìgbésí ayé mi lè yọrí sí báyìí mo lè má pàṣẹ nǹkan báyìí mo lè má rí nǹkan báyìí mo kọ́ wá ní òtí ẹ̀ kalẹ̀ kọ́ wá gbé ẹ̀ 2012 pé mélòó lọ ṣẹlẹ̀ in most cases wọ́n lágbára kákà ní 5% yóò fi ṣẹlẹ̀ ní nǹkan ọmọnìyàn ń bẹ̀rù barẹ̀ bí ò lọ lórí àmẹ́ni tó bá ní ìmánu bẹ̀rù kọ́dàrí òun ọ̀tí ẹ̀ ní gba ẹ̀rù iláyè yóò máa mọ̀ pé ọlọ́run ọba ní ń ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ lónìí kìí ṣe tí wọ́n jẹ lónìí ni òjò wọn gbanú kọ́dà kìí ṣe tàná wọn ti jẹ tàná tán ọ̀la tí wọn mọ̀ báwọn dọ̀la ahun òun ní kó wọn sí wàhálà ọmọ ẹ̀dẹ́ yẹn kìí ṣe tí ń rí lónìí àdúgbò ló ṣe ń gbáyé lónìí àmọ́ bó ló gbé kọ́dọ̀ lómi ọmọ pílánì ọ̀rọ̀ ọgbọ̀n ọdún kalẹ̀ lónìí yóò ti máa wá dẹ́rù ba rẹ̀ láti ṣe kalẹ̀ pé bóun bá wá padà di bóyá kí n mọ ìsàmpù tiwa tí ó bá a mọ̀ bóun bá di professor lẹ́yìn ọgbọ̀n ọdún kọ́ kí n mọ̀ bóyá wọ́n pe ọgbọ̀n ọdún gan nílé ayé bèlè níbi iṣẹ́ abẹ́ni ọbẹ̀ jẹ díjì náà ó wọ ṣe lónìí ó kó ronú díjì yóò máa wá dẹ́rù yóò ba rẹ̀ láti sìn kò wá ní gbádùn ní gan kó tó di ọ̀la tó ń dẹ̀rù ara ẹ̀ bara ẹ̀ kalẹ̀ kọ́dà àwọn ní psychology fi yóò yé wa pé ọ̀pọ̀lọpọ̀ nítọ́mọ ènìyàn kéèyàn ó bẹ́ẹ̀ tiẹ̀ kalẹ̀ wọ́n ní kọ́kọ́ tẹ̀sí ara ẹ̀ wò ó padà pé bí ogún ọdún ọdún mẹ́ẹ̀ẹ́dógún sẹ́ ìbẹ̀rù nǹkan báyìí ìbẹ̀rù mélòó lọ ṣẹlẹ̀ nísìnyí wọ́n lágbára kákà ló fere pé bóyá bíi 5% ṣẹlẹ̀ ń bẹ 95% ni ọkàn dẹ̀rù bara ẹ̀ ni àwọn àlùfáà wa ní a psychology kò ní ọmọdé ní alukur'an kẹrin ẹnna máa bá lè kọmọ ṣèǹtọ́nù yóò ká wí fún awòlíyà ẹnna máa bá lè kọmọ ṣèǹtọ́nù ṣèǹtọ́nù ni yóò ká wí fún awòlíyà èso mi máa bẹ̀rù rẹ̀ bàyàn nígbà tó bá ti rí i pé òun ti wọ ara yẹn kò sí má ní mẹ́ yóò máa wá kó gbogbo àwọn èrò ntí ọ̀yẹ́ kéèyàn ọbẹ̀rù yóò máa dábẹ̀rù ẹ̀ sí yàn lọ́kàn ọlọ́run kọ́ mọ́ ṣàṣàánú wa nínú àwọn àǹfààní tí wọ́n ní èèyàn ọ̀jẹ̀ samaratul imani bel kọ́dàrọ̀ bẹ́ẹ̀yàn bá gba imani tọ́gbọ́lọ́hún gbọ́ débi pé ntọ́lọ́hún bá ṣe ló ṣeéṣe o wọ́n lára ẹni tọ́rùdùl ẹ̀jáde bìnnẹ́fṣì ara àrùn táwọn dókítà kápẹ́ ẹ̀dùn ní òun ní gbẹ́rẹ́ ló ń káyì ìjọra ẹni lójú táwọn àfa àwọn àfa wa ṣe tíra àwọn pè ní àmúrọ́dún alukulub àwọn àrùn ọkàn alimami bí nǹkan yìí lè wí bẹ́ẹ̀ ọlọ́mọ ṣe o àwọn èèyàn àrùn méjì lọ́mọnìyàn nílà nǹkan méjì làwọn máa bá lára ọmọnìyàn alukọlbu wàlìjísìmù ara àtọkàn dókítà àwọn méjèèjì sì yàtọ̀ egbekọ yi mi ni dókítà ara àmọ́ dókítà ọkàn òun làwọn anabi ọlọ́run àtẹnu ojogbo anabi ọlọ́run àwọn ni wọ́n máa ń wo kí ni àwọn alfa àwọn ni wọ́n máa ń wo àwọn kí ni àmúrọ́dún alukolo egbekọ yi mi ni wọ́n máa wá ṣe fọ́ mọ́niyàn àwọn wa ọlọ́run wa wájú àwọn wa rí i pé ntọ́mi yẹn dìbòtì nínú resources nínú time nínú owó nínú gbogbo nǹkan láti tọ́jú ara kódà bí wọn bá fún un ní 10% tí wọn yóò tọjú ẹmí wọn wọn bá gbádùn ara náà nígbà nínú sára
nǹkan yìí mi ní bàbá ni rọ́dún ká ná 10% ẹ̀ sọ́kàn ọkàn ọ̀dà wà gbádùn ara náà torí tí ọba sọ́kàn ara ọ̀dà òun là fún olórin kan fi ní antabi rúùhì lábẹ́l jísmi ìnsánu antabi rúùhì lábẹ́l jísmi ìnsánu kí ni jẹ́yàn lára ọkàn ni kì í ṣe bọ́dì. It's very clear bẹ́ẹ̀ bá kú lónìí tí wọ́n gbé kalẹ̀ nísìnyí ẹ wàá béèrè pé kí ló kú lára orí rẹ̀ ni ọmọ ìṣèjọ́ ọba mọ̀ pé èèyàn kú kódà ó bí yẹn pé ojú ló ń jẹ́ pé ó kú orí ni ẹsẹ̀ ni ìtàn ni gbogbo ṣé ń tó ní máa rí lára wọn náà ṣe rí yìí wọ́n wàá sọ fún pé kíní kan ti kú òun ní ń jẹ́ kí gbogbo ohun tí torí ń lẹ̀ wọ́n nítumọ̀ òun lọ́ kú ńbẹ̀ ni gbogbo ohun tó kú ńbẹ̀ wọn nítumọ̀ mọ́ kọ́dà bọ́ bá pẹ́ díẹ̀ sí níbi wọ́n sọ fún pé ọmọ fi ankajibi bo ọmọ fi bo nínú bàbá tètè lọ bò mọ́lẹ̀ ẹbùn kọ́ yìí mi tíyẹn bá kàṣíra ẹbùn kọ́ yìí mi tíbù nábàwí yọrí àjà ibà kọ́lá nǹkan méjì ni àwọn máa ṣe lára ọmọ ni alìjẹsẹ̀ wọlkọ́lù níbi tá a fi délé ìlọ ni pé lára àwọn àrùn táwọn anábì ọlọ́run wá wòsàn àtàwọn àfáà òun ní kéèyàn jọ rẹ̀ lójú kó rò pé nítorí pé lọ́n kọ̀ dí nǹkan kan sí òun máa ṣe jẹnu mí lọ ni ẹ̀wọ̀n tó lọ sọ nípa kọ́rù nínú alukur'an kẹrin ọlọ́run la dẹ̀wọ́ sí kọ́rù àdẹ̀wọ́ sí ọlọ́run describe owó kọ́rù nígbà náà pé etí wọ́n máa fi tilẹ̀kùn ilé owó kọ́kọ́rọ́ lásán kìí ṣe ilé owó kọ́kọ́rọ́ rẹ̀ gan àwọn alágbára èèyàn wọn òun ó sì máa ní kọ́kọ́rọ́ ilé owó ọlọ́run níbi wọn bá wá wí fún kọ́rù náà pé ẹsẹ̀ tọ́lọ́run ẹbẹ̀rù ọlọ́run kí ni kọ́rù náà máa wí nígbà náà wọ́n ní kọ́rù náà máa wá pé ẹnà máa ò tí tòhó àlá ẹnìmẹ́ ẹ̀ǹdí ẹ̀ẹ̀mọ qualification mi ni àwa ṣiṣẹ́ àtúrò ìwé o sì béèrè bí wọ́n bá pè sẹ́lẹ̀ yẹn fi ń lówó gbogbo ẹni tí ń pè ń ṣiṣẹ́ òun fi lówó kò sẹ́ni ó yọ ààbò yẹn dákun o kò sẹ́ni ó yọ pé lówó táwọn ti ń sọ jìdá wọ́n bá pè sẹ́ igbe ọ̀ṣiṣẹ́ táàmà kò ṣiṣẹ́ tọ́ faransé tọ́ làágùn àmì ìrántí tí ìmọ̀mù ṣáfì wí ta kà fúnra wa bẹ̀rẹ̀ kíni ó lè ti ń jẹ́ kádàrà náà nù bó ṣe lẹ̀bíbẹ̀ wọ́n tó ibi àìṣe àmàkà nípa báyìí tí yẹn bá gba ìmọ̀mù bẹ̀rẹ̀ kọ́dà rẹ̀ gbọ́ yọ sànfà ni pé níwọ̀n bá àbíkọ́jọ́ ẹ̀mẹ́jọ rẹ̀ lójú rárá tọ́rọ́ mọ̀ pé ẹwọ kọ́rù náà tọ́lọ́ sọ̀rọ̀ ẹ̀ ńjẹ́ ta sì lè ka ọlọ́rọ̀ ọlọ́run bọ́bá nà ó sì tún lè ṣe kíni ó lè ka nígbà tí ìwọ náà nẹni síyàn tẹ ẹ sì gbà tó ní ọyàn dẹbi ẹni mi ọsì ká ní rẹ ọlọ́run lè ka ọlọ́run kọ́ máa kájú àánú rẹ kúrò lára gbogbo wa o amẹ́dàkùn ẹjẹ́ kọ́ máa nìyàn náà mọ̀ wọ́n bá rẹ̀ àwọn afá ni lára ti ká dara ìmánu bẹ̀rẹ̀ kọ́ dàrí máa ṣe lára èèyàn òun ni tọ́rọ̀ bẹ̀l nse eri yi isi ọlọmi o kò ní jẹ jọra rẹ ní ojú ọlọmọdé àjọra wa lójú o nínú samarasul iman belkodar èyí tí àwọn afa ṣàlàyé fún wa òun ni tọrọdù alkọlak pàtàkì kọkàn ọmọ balẹ̀ kankan àwọn afa níbẹ̀ yẹn bá ní iman belkodar yóò dínkù lápá bí yìí inú àwọn tíra tí ó yẹ kí èèyàn máa kà bọ́ bá jẹ́ pé kọ́là kò máa dà láàmú bó o lọ́ọ́ dà lọ́la bó o lọ lórí ọ̀la tí mà bó o dìgbà náà wọ́n ń pe tíra kan ní istamtic bihaya wọ́n ti tú sí ìbò wọ́n ń pe ní enjoy your life gbádùn ayé rẹ yìí torí pé inú àwọn afá níbẹ̀ yẹn ọba gbọ́ kádàrá yé kò ní gbádùn ayé wọn lẹ́nu tí ọba ní ìmọ̀ ọ̀bẹ̀rẹ̀ kọ́dá kò ní ṣe kíní ẹ̀yin lẹ́yìn máa rò pé ń gbádùn wọn ọba nù kò ní tó bẹ́ẹ̀ ti rí pé mo lónìí o síbẹ̀ náà kò tẹ lọ́rùn kò mà pé òun mú yóò tún máa wọ hàn náà ni òun là nàbọ̀ muhammad sọ̀rọ̀ sọ́làm ẹ̀láàjù tá nàbì introduce ń bẹ̀ òun ni pé má wọ ẹni ó ju ọ̀nà máa wọ ẹni tí kíni wọ ẹni tí ò tó ọ
mo wa lodo kan la awon oga mi kan jo mi mo toro gafara lati le example yi but all relevant pupo ke je se kan lo sisin o wa nbo ma kan soro won binu si kilibo iru islam won islam chin yi mo kilo sele won ni tori pe ko ri admission lati lo se phd nilu ebo won lo wa ni depression ko wa le se nkan kan ma bi gba ta ye ti fe ayesu to se pe won je npa so ni fun won ba de de mo asere iru won allahu akbar o te le gelo mi la la gbe bi mala mu mi no ba je san wo do kan elomi o so te le igbe won je npe kilo kan ni o te le gbe ba ka do gbe ra jo je buku do kan ko le won ti e ma wallahi bolon ti kaye mu elomi o so fun wa pe ni ko la ko ti e wo mi pe mi le kan won le o jade ko mo tan ko ko je wa le jade ko je mo fu won ma wa fu lo yo ma na ko ba je be ti en ba ka itan ti awon tin sele ni especially lawon japan awon japanese lo millionaire yo wa book hotel yo sanwo je kan jo meji ngo ba ya won ru ko ti hangare sinu yara ni hotel boya business kan lo ro pe billions ni o jade nbe million lo jade okan bo yan ba ni al iman bil qadar gbogbo nkan bayi godo jina si wo muslimi o ma ra ti hadith annabi ke bi wo ba le billion awon kan ni le million ko le lo mi le 1000 to wo ro ba ni oga wa yi wa nso fe niyan jo owo si ronu pe enikan le 4 degree koro fe kan lo ka university benle national benle federal benle ilu ebo ilu ebo ni wo ti ka fo se jo pa second degree won wa ni osaye phd aye wa fe pare ani jo won ti amale jo de pa ju wa e ki nbo o se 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 wallahi pa pada pa ti pe ma gbe be kadara nu ko se lo kadara to nu o gbe yan ju aha نقطة باي استمتع بحياتك شيخ محمد ابن عبد الرحمن العريفي هنا شكرا انا وما سوى ما تتوقع ما سوى يوكان بمجي ولا هو لولو كان جو كان اما يوا وان كما سلاسي كان جوا اما سلاسي وانا ما قد يوك بي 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 جي يو ني اكباري ولا ما سلاسي كسا نوا لويني ما سلاسي لاني بي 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 la wa de la ni sin na ko sowo na ni ah babo lowo kan tin se nbe lu ya won ma be yin lo baba won de be won la wa won de be awon to lo won si salaye fun baba yi ah olodun ti lewo olodun ba o gbe check jade oko wo la la fun wa ama mo check yi lo mi lo sin kankan e lo si e lo fi se tolon won ni ka won to wa jade awon wa discover pe ibi o ti mu check jade fun wa fa nkankan jade nbe nigba tawon ori ni won ba n gbe ni oogun kan bayii awon ofe riro oogun ori oba da sorun o fomi le akaramokun lo si o si awon ori poro ni ni ọlọrun o se wa n pẹlẹpẹlẹ ki lo de awon lawon sato n pe pe n gbori paapa lawon pada soro fawon pe se ri oogun yi lati ohun to to ọdun mẹwa bóun ọba lò òun ò ní sùn bóun ọba lò bẹ ti ri kóun lò yìí alẹ́ ọmọ ẹlẹ́ àárọ̀ ọmọ bá bóun ti yan ju kalẹ̀ ni gbàgbọ́n ọmọ ẹni rònú ní ẹgbẹ́ yẹn ó sùn ẹni tí ń lè gbọ́n yẹn ní ní ọ̀hún kò fún wa lè sùn ó ní wọn ló ti tó ọdún mẹ́wàá báyìí tí wọn bá lò ń dọ́kan kò sóorun ibẹ̀ wọn akọ́jú àjà ìbàjọ́ wọn làwọn sáṣẹ ìhòòhò bọ́wá àṣìkò àwọn sọ̀rọ̀ ọba àwọn wá jáde kí máa wo bọ́ ọlọ́run ibẹ̀ àwọn tí wọ́n ń lọ àwọn wá kọjá ǹdè kan tí wọ́n ń tó títì ìṣe lọ́wọ́ ṣé pé tí wọ́n máa ń tó títì ìṣe àmọ́ ayúrò ẹ̀ ń sàwùdí náà wọ́n ó gbé jẹnẹrétọ̀ ńláńlá sẹ́gbẹ̀ẹ́ títì tí wọ́n máa fi tán bá fẹ́ lona yọ máa dáhùn jẹnẹrétọ̀ tí máa ti gbùgbù gbùgbù ní tọ̀ ẹ̀bí tí ò sí wọ́n ní irú kínní yìí bí ó gba àwọn katakata ògbẹ́ńbẹ́ tí jẹnẹrétọ̀ ń pariwo gbùgbùgbùgbùgbùgbùgbù àwọn salama àwọn ọ̀gbọ́n ẹnìkankan kò sẹ́yìn akányà yín ni
nígbà tí àwọn bèbè àwọn èyí pé bàbá ọlọ́dẹ bẹ̀ ó ti sùn. Àwọn wá dún àwọn òdí àwọn tí àwọn wàá dẹ̀ ọlọ́run bá ti pé àlọ́wọ́ àgbà ẹnìkan bẹ nínú ilé rẹ̀ lọ́ndà AC. Kò lè sùn àbí kọ́ sẹ̀sẹ̀ dáàjẹ́ ìwọ́ wá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọwà àkọ́kọ́ náà wà lójú títí ẹni ilé ìpinnu èyí aláriwo etí tó wá ń pariwo yìí náà ní lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí oṣù ọgbà yẹnyẹ wọ́n ní kọ́ àfìgbà táwọn dì í pé kó máa ti dóyìn náà kọ̀jẹ́ ẹ̀ mọ̀ pé ẹnìkan dó wọ́n láwọn wá rí létí ẹ̀ mọ́ bí àwọn tí ń bọ̀ pé Allahu Akbar Allahu Akbar. Ìkejì àwọn kan náà sọ léyìn náà àwọn àfáà nìkan lọ sọ fún mi ẹnìkan bẹ nínú àwọn olówó tó lówó tó pọ̀ nínú dákọ̀ ẹ̀ ní Saudi ẹni náà ti pé nísìnyí kò tí náà àwọn tó lówó tó pọ̀ gan ní Saudi àti ó sì jẹni ọlọ́run. Ọlá àwọn ọmọ rẹ̀ nígbà tó ti dàgbà tí ò lè jáde mọ́ àárẹ̀ náà ló tètè sọ dàgbàlagbà àwọn ọmọ yìí ló mójútó gbogbo iléeṣẹ́ rẹ̀ nkankan ẹ á mọ̀ pé àwọn ọmọ ńgbà mí àwọn ọ̀fẹ́ mọ bó bàbá yìí ṣe bàbá tó mọ ibi tóun náà ti bìdó yọ máa sànú àwọn èèyàn bó sì sẹ́kan bá ti ṣe bí àwọn ọmọ yọ kan fáyà rẹ̀ ni wọ́n sáré ni wọ́n wá sákan wò ó wọ́n wá fún ní kílẹ̀ máa pè ṣe àmọ́ kò rújú ní háí pé máa lọ ìlú rẹ̀ final exit ọwá ti gbà sọ́wọ́ ọwá ló ku àwọn owó kan tó ẹwọ́ fún un àwọn náà láwọn ò ní fún un tọrọ ọ̀wá bí iṣẹ́ ọ̀sẹ̀ gbá ọ ẹtì fún un owó òkú nígbà míì máa wọn ní kò tiẹ̀ sí ọwá wọ́nà mo rò pé nìkan tá a nu ṣe pé ìyìnbọn ọ̀sọ̀nà tó fi bọ́dọ̀ bàbá wọn bàbá ń bẹ lórí wọn ń tì ní lórí kẹ̀kẹ́ òun ló sì ní gbogbo owó yìí ẹni wá dé ọmọ sudan ló pẹ́ ní téèyàn bá rí àwọn sùdánì rí yóò rogo ọlọ́run tí wọ́n máa pè é ebi wọn ò lóúnjẹ wọn fi kíní tẹ ẹ bá rí gbàǹgbà sùdánì gbà mí àdúdò pé òrùkàkúrí àdúdò pé òfìlàjì téèyàn bá rí sùdánì tọ́lọ́run bá ní ọlágbẹ́lá tó fi gbàǹgbà ó lè mẹ́rin ìtọ́jẹ ọláì tọ̀bí àti ẹ bá rómi nà wọn tí ó gbọ́ ó kún dágbára ó irú ẹ̀ lẹ́nu yìí wọ́n ní kò ti yọ sí bàbá yìí ẹ̀rú bàbá pé ó ṣe déyà yín ó ní àmúṣá máa wọrí òun ọ̀rọ̀ kan náà lòun wá sọ fún ọ àwọn ọmọ rẹ báyìí ni wọn ṣe fún un wọn sì ní kó wọn máa lọ ìlú òun lọ o àmọ ń máa wulẹ̀ sí fíàmù kí èlò ni wọn jọ ọba fa chẹ́ẹ̀kì jáde wọn lọ kọ dọ́bù owó tí ń bá wọn máa gbà sí pé máa lọ wọn lé ní wá gba chẹ́ẹ̀kì àfáà wa kan ló sọ fún mi wájú tó lọ yìí wọn lé ní wá gba chẹ́ẹ̀kì wọn fẹ́ máa padà bàbá yìí wá pè padà wọ́n wá pè padà pé ọ mọ tí ọlọ́run ṣe fún ọ ọ mọ tí ọlọ́run ṣe fún ọ ó ní wàhálà ìbóhun ti rí ọ yìí pẹ̀lú àlàáfíà yìí tó bá pé ṣe é ṣe kó wọn ò fi gbogbo dúkìá àwọn ra àlàáfíà ti èyí òun rẹ́dì àmọ́ kò ṣe é ṣe fún un nítorí fẹ́ yí fún ọ náà wọn náà mú rí ọlọ́run sàlámù àrègùn wàhálà olùwọ́n tó ń wòó tó kún un bóyá eléyìí ní ṣẹ̀ṣẹ̀ ń sìn ní lówó lóòtú gidi dáhùn ọ̀hún òun lòun sì jókòó bí wọn bá tí òun òun ò lè lọ bìkan gbogbo eléyìí fi ń yé wa pé bẹ́ẹ̀ bá gbà tó kádàrá ń bẹ wàhálà yóò gbádùn ayé bẹ́ẹ̀ ọba sí gbà láàyè sàǹtìrú bí hayati ọlọ́run kọ́ sọ wá mọ́ ní ìparí ọlọ́run ọba kí o ṣàmìnà gbogbo wa ẹ̀dàkùn ọ̀rọ̀ nípa kádàrá gẹ́gẹ́ bá a ti wí kì í ṣe ní tíyẹn lè fi wákàtí kan wákàtí méjì kọ́dà wákàtí mẹ́jọ mẹ́wàá sọ àwọn báàbò kọ́dàrí ni wọ́n máa ń pa àwọn kan ní àwọn tí tẹ́kíníkà èrìà sí ọ̀rọ̀ àkídà ọ̀rọ̀ kádàrá ní gbẹ́gbẹ́ kọ́dà àwọn àfáà kan ní pàhùwà aṣọ àbú àbúwá abẹ́lẹ̀ àkídà torí pé bí yọ̀ọ̀bá rọra yọ kọ́dà kéèyàn ọmọ máa wó fún tó tó kádàrá púpọ̀ àwọn àfáà máa wọ̀ ọ̀nà wa ẹnu èyí tí ò ní mú ọlúgbọ ọlọ́run gẹ́gẹ́ bí èyí tá a kà yí àbó miín tó ọba rí ka nínú tíra míì alìmánu bẹ̀rù kọ́dà rí fẹ́ ìrí hí wọ̀ṣà rèé ọgbà kádàrá gbọ́
ọ̀dà ni o àbí okùnjú ẹ̀ka àtó mọ̀pọ́lọ̀ náà ní ṣe gbogbo ẹ̀ ọlọ́run ó ṣe àlékún dáadáa gbogbo wa tí ẹ bá fún mi láyè ìṣẹ́jú kan àbí méjì àwọn inú mẹ́ta àbí kọ́mọ́jú mẹ́ta lọ inú àwọn tí àwọn ọmọ ẹ̀yà wa ní islam àwọn ni wọ́n fẹ́ mú mi sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wọ́n fẹ́ràn ọlọ́run lára gbogbo wa gbogbo àwa jama yìí wọ́n wá láwọn gbọ́ nǹkan kan pàtàkì jùlọ nípa èmi tí mò ń sọ̀rọ̀ pé bóyá wọ́n ní ẹnìkan ọkọ̀ lẹ́tà kan síbì kan ó lọ ṣe báyìí àmì ń sọ jù báyìí lọ but mo fẹ́ fi wọ́n lọ́kàn balẹ̀ tó wọ́n dààmú wọn pé dókítà bí olè wa ṣe báyìí ìrọ́ ni o kọ́dà ẹni ọparọ́ náà sì ti mọ̀ pé ìrọ́ ni èmi sọ jù báyìí lọ báyìí kọ́lọ́n kọ́ mọ́sá sàmánà àwa àtẹni náà tó rá ṣiṣẹ́ yìí ń pọ̀ وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى اله وصحبه اجمعين جزاكم الله خيرا اللهم كو جوكو باوا سان اوا دكتور لسان دادا مو كو باتي افا بير اورو يي انتي اوي نا ني بي كي شي غوغو يان لي لي فون ني رو توبيك يي سو نيتوري pàtàkì kókó ọ̀rọ̀ yìí àti bó ṣe lágbára tó ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tó lèdè kéèyàn wá àdá sí òun làánà fi gbéró ẹni táà gbéró àyè wá láti wá báwa ṣàlàyé ẹ̀ gbogbo àánà sì gbàgbọ́ ó fi mọ́ bàbá tó ń bẹ ní kàlẹ̀ wípé ẹni tó mọ fàáta náà la fi ọ̀fà lé lọ́wọ́ ọlọ́run kó jọkọ̀ báwa sàn ẹlẹ́sàn dáadáa o jazakallahu khayra wa kafarallahu min amsalika wọ́n jẹ́ kiri tó mọ̀ pọ̀ sí kúrò ìsàlẹ̀ fún dáadáa fún yín mo rò wípé gbogbo apáta láti rí àwọn kókó tó pọ̀ tá a máa rí mú pẹ̀lú ògùn ọlọ́run gẹ́gẹ́ bí àṣà wa ní the right part kò ní pẹ́ tí sídìí yóò fi jáde lágbára ọlọ́run ẹ̀rí pé oṣù tó kọjá èyí tá a ṣe ń gbà yẹn kò ju ọjọ́ mẹ́jọ sí mẹ́wàá lọ tó fi jáde eléyìí náà ò ní jù bẹ́ẹ̀ náà lọ pẹ̀lú ògùn lọ́dọ̀ ọlọ́run tí ó jáde fún àǹfààní àwọn tá a bá fẹ́ ní káfíráyè máa rí gbọ́ káfíráyè máa jẹ́ kẹ́lẹ́ mi ò tó rí gbọ́ láìpẹ́ yìí mo gbọ́ lórí rédíò tí ẹnìkan sọ wípé kò sí ti ń jẹ́ kádàrà ó jẹ́ pọ́ńtọ́ mi ò ṣe mùsùlùmí o ṣùgbọ́n àti wọra wa ọ̀pọ̀lọpọ̀ náà ní gbẹ́rù eléyìí náà ti ń àpláyẹ̀ sórí ìgbàgbọ́ tiẹ̀ tó fi lè jẹ́ mùsùlùmí ká gbàgbọ́ nu kádàrà orígun kan ló jẹ́ ní orígun islam mẹ́fẹ̀fà ẹni tí ọba gbẹ́ kádàrà gbọ́ kì í ṣe mùsùlùmí èyàn sì gbọ́dọ̀ ṣìnà ń bẹ̀ báwọn kan ṣe ṣìnà ń bẹ̀ níjọ́hún àti lónìí àwa fi ń kun fún wa yí pé ní gbogbo tí wọ́n wí pátá ká gbọ́ iye kádàrà yìí ṣe wá sí téèyàn máa ń tọpinpin nípa rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi parí ọ̀rọ̀ fún wa kéèyàn sì gbà fún ọlọ́run ọba òun náà ní ìsinmi mo fáwọn bàbá wa alalama sheikh adam abdullahi ilori mo fi wọ́n dá wákà kan tí ọ̀pọ̀lọpọ̀ wa náà mọ wákà náà mo rò pé alẹ́ ni bàbá ṣe wákà náà ìyẹn ni fúngbà tí àgbà ń dé bóyá wọ́n ti ń wí tẹ́lẹ̀ oṣù fúngbà táwa ń mọ̀ ń nù tọ́tọ̀ kà sí pé àwọn náà wò lọ wọ́n wò bọ̀ pẹ̀lú gbàgbọ́ wọn pẹ̀lú òrírí wọn wọ́n wá ní ká gbà fólúwa nísinmi ká gbà fólúwa nísinmi ká dára o ṣe kọ̀ láì gbà ká gbà fólúwa nísinmi wàsálàmù alaykum warahmatulahi wabarakatu. Allahu akbar. Wọ́n kò bá a dúpẹ́ fún àwọn afa wa àwọn justice wa justice S.O. Muhammad wọ́n kò bá a ṣàlékún àlàáfíà fún wa kò bá wa wà pẹ̀lú àwọn bàbá wọ́n kò jẹ́ àárín wọn pẹ́. Ẹ̀yin jama ìbéèrè ti pọ̀lẹ̀ rẹpẹtẹ tó ti ga àsìkò ní òsì tó mẹ́yì a kí gbogbo àwọn afa wa tí wọ́n tún dé lẹ́yìn ìgbà tí a bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ látòrí àwọn afáwa àwọn alájí mẹdínà ọlọ́run kò jẹ́ kí a rí wọn pẹ́. Lára àwọn ìbéèrè tí ó wà ní ibi báyìí. Lára àwọn ìbéèrè tí ó ti wà ní ibi yìí wọ́n béèrè pé àdìsí kan ọ̀rọ̀ ànẹ́bì kan bẹ táwọn gbé pé rúfin àti làkìlám wàjẹ́ fatisọ
ati oro anabi to ni la yadudul qada illa du'a oro anabi mejeji se ko fe takura won okan ni kadara ti gbe won ti pare oro nkaluku okan si ni be yan ba tun sadua yo da kadara pada ba se ma tu si nanu pe ko si to le da kadara pada o afadua se be ni soro anabi yo fe takura won bismillah الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين أدوك فلون لا كسي قلون كوش عليكم كياتي جفان نبوى محمد صلى الله عليه وسلم مرقبي حديث رفعت الأقلام وجفت الصحف إن بأنه انتعس على يني إنه لكونا ونقبي تاكاداتي بي وانسي تيكبي جيكو ومبيتي وانسي كوكادارا ama yi ti won fun ni ka wa salaye nisin ni pe bo la se gbadi si ye pelu awon hadithu meji mi ki la hadithi ala koko hadithi pe la ya go aha ila dua pe ko si tin da kadara pada fi adua ati hadithu enikoti ma sise to ba wa ku lam yakbo biabqa baina wa baina bainahu wa bainaha illa zira ويسبق عليه الكتاب ويالومي اوتي ما سيسي او ما نبو ابي او ما الجنبو يوكو دي كو سيكيني كو ني قدر ادي جاد فيسبق عليه الكتاب او القدر الكتاب فيدخلها او فيعمل بعمل اهل النار فيدخلها فيا نيبا باي حديث على كوكو يوتي يي اسيتي سلاين تي جي كادي سيله كيجي نو يوا lọ́nà wo marotibu mẹ́rin ni nbẹ fún kọ́dà ìmọ̀ ọlọ́run lẹ́yìn ìmọ̀ ọlọ́run ni kíni alkitaba lẹ́yìn rẹ̀ ló tó kan kíni almasi'a ní paríparí ló tó kan alkhaliku ìgbà tí mùrùpá ti tu lẹ́ẹ̀kan pé ọlọ́run ti mọ̀ ọ́ wá ní wọn kọ́ àkọọ́lẹ̀ ó ti wà lákọọ́lẹ̀ the next stage wá ní kọ́lọ́run ọ̀fẹ́ bọ́bá wá fẹ́ tán ni ó tó wá ṣe kíni ni ó tó wá dá a jẹ́ pé n ti ń bẹ nínú ìmọ̀ ọlọ́run tó ti ṣáájú